Ẹ̀kọ́ Bíbélì ìṣẹ́jú kan pẹ̀lú Joseph Okunola. Èèyàn lè kúrò nínú orí ọ̀fẹ́, ó ṣeé ṣe, ó sì yá kéèyàn ó yẹ̀ gẹ̀rẹ̀ kúrò nínú orí ọ̀fẹ́. Ẹ wo bí mo ṣe dúé, ẹ wo bí mo ṣe dúé, tí mo bá tẹ̀ báyìí, ẹ kó mi kú mi tí mo wà. Àwọn kan wà nínú orí ọ̀fẹ́ bí wọ́n sì tẹ̀lé, wọ́n yìí sọmọ gidi. Àwọn kan wọ́n tẹ̀ síbí, àwọn tó tẹ̀ síbí wọn ò bìkítà, bó bá ti wù wọ́n náà lè ṣàyè wọn. Wọn ò kú nínú orí ọ̀fẹ́, ṣùgbọ́n tẹ̀ báyìí. Kọ̀rọ̀ gbọ́ fún wọn ṣùgbọ́n àwọn gan wọn ò mọ̀ pé kọ̀rọ̀ gbọ́ fáwọn. Tó bá yé wọn pé kọ̀rọ̀ gbọ́ wọn padà sí láti gúnrégé sí ọ̀rọ̀ mi yé yín. Àwọn tó sì tẹ̀ báyìí náà. Àwọn tó tẹ̀ sí yín yẹn ni àwọn tí wọ́n dolófin. Àwọn olófin yẹn ìyẹn ni pé wọ́n wá wọ́n ṣàkítìyàn ẹ̀sìn. Àwọn olófin ni wọ́n ṣàkítìyàn ẹ̀sìn. Wọ́n á wá ṣàkítìyàn ẹ̀sìn pẹ̀lú àbùkù ìbúrẹ́wà nínú. Òde lẹ ti máa wò wọ́n bí èèyàn Ọlọ́run ṣùgbọ́n ní inú òbúrẹ́ wà ní wọn. Ẹ máa rí ìrísí wọn, ìṣesí wọn, wọ́n a máa ṣe bí ọmọ Ọlọ́run, wọ́n a máa rìn bí ọmọ Ọlọ́run ṣùgbọ́n nínú agbára ẹran ara ni.